Orúkọ mi ni Malik Ajikanle ọmọ Buffalo. Báwo lè jẹ́ sí Buffalo máa pé òṣùwọ̀n wọn lè tẹ̀ka gẹ́gẹ́ bí ọmọ? Èmi ni last born Buffalo. Èmi lọmọ Buffalo, last born Buffalo ni mo jẹ́. Buffalo yàrá yín kí ni ohun tẹ̀lé sọ fún wa ní ipa wọn tẹ̀lé kọ́ látara wọn? Ẹ mọ̀ kọ́ tó ń pè ginger pé kí bàbá yẹn fún yàn ginger. Dádì mi fún mi ginger gan-an. Dádì mi dẹ̀ gíran. Dádì mi máa fún wa ginger, wọ́n dẹ̀ máa tọ́ wa sọ́nà. Ọlọ́run máa tẹ́ ọ sáfẹ́fẹ́ yìí. Nísinsìnyí ọ̀wá sí mọ́bà yìí kí wà ní ohun ẹbí ẹ̀kọ́ tẹ̀sí kọ́ látara wọn tó yẹ pé ẹ̀rọ máa miss lára wọn. Àwọn fíìmù tó máa ń play fún wa lábá wọn lè. A lè jọ jòkó kọ́sá yá àti fíìmù kékeré fún wa. Ẹ̀wọ̀n ni. They play. My name is Malik Ajikanle. Thanks for watching GboahTv. Remember to subscribe to our channel for more awesome videos. As we regularly release new content, we reward our top commenters every month. Thank you.